oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà ṣe báyìí lọ́lọ́run àwa ṣe báyìí oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run àwa. Bàbá náwó agbára rẹ̀ ṣe báyìí bó ti náwó agbára rẹ̀ sínú ayé mi, sínú ayé rẹ̀. Jésù náwó agbára rẹ̀ o, bó ti náwó agbára rẹ̀ o, oníṣẹ́ látọ̀run o. Ṣá máa bọ̀ wá o, wá ṣiṣẹ́ nínú ayé wa, wá ṣiṣẹ́ nínú ilé wa, wá ṣiṣẹ́ nínú ayé àwọn ọkọ wa, wá ṣiṣẹ́ nínú ayé àwọn aya wa, máa ṣiṣẹ́ nínú ayé àwọn ọmọ wa, wá ṣiṣẹ́ nínú ìgbéyàwó wa, wá ṣiṣẹ́ nínú iṣẹ́ wa, wá ṣiṣẹ́ nínú ìpè wa, wá ṣiṣẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wa, wá ṣiṣẹ́ nínú àgọ́ ara wa, wá ṣiṣẹ́ nínú ètò ìlera wa, wá ṣiṣẹ́ nínú ètò ìṣúná wa, wá ṣiṣẹ́. Gbogbo táyé ti bàjẹ́, Olúwa túnṣe, Olúwa túnṣe, Olúwa túnṣe. Pariwo sọ pé túnṣe o, túnṣe, Olúwa túnṣe o, túnṣe. Mo gbà ayé mi tọ́ wá o, túnṣe. Má sọ bẹ́ẹ̀, mo gbà ayé mi tọ́ wá o, túnṣe. Síbẹ̀ ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwó rẹ̀ o. Níbo ló fẹ́ kọ́ lọ́ọ́ náwó sí? Oníṣẹ́ ńlá, oníṣẹ́ ńlá, Jésù wá ṣiṣẹ́ rẹ̀ o. Oníṣẹ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwó rẹ̀ o. Ọlọ́wọ́, Olúwa wa náwó rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi àti ọwọ́ agbára Olúwa tí ò ṣe dá dúró. Ó wọnú ayé mi, ó wọnú ayé rẹ̀, ó wọnú ayé àwọn kan, ó wọnú ayé àwọn ọmọ wa, ó wọnú àgọ́ ara gbogbo tó ń yọ wá lẹ́nu, tó ní wá lára, ó fàyọ. Gbogbo ọkàn tó ń gbọ́, tó ń wọ́ ọmọ, tó ń wò mí, ọwọ́ agbára Ọlọ́run wọnú ilé ọmọ yẹn. Gbogbo tó di àti lóyún lọ́wọ́, ó mú kúrò lónìí lórúkọ Jésù. Ọmọ aláyọ̀ wọ ilé ọmọ rẹ wá. Gbogbo ẹnikẹ́ni tó ń wọ́kọ̀, tó ń wáyà, ọwọ́ agbára tí mú kí èèyàn pàdé ọkọ rere, aya rere, ó bàlẹ́ ẹ lónìí. Ó wọnú ayé rẹ. Gbogbo tó bọ̀, ìbòjú tó bọ̀ tí ò jẹ́ kó rí ọkọ rẹ, tí ò jẹ́ kó rí aya rẹ, ọwọ́ Ọlọ́run ká kúrò. Gbogbo ẹnikẹ́ni tó ń gbọ́ mi, tó wò mí ní àgbáyé, tó ń ṣàìsàn, ọwọ́ Ọlọ́run tí wo ni sàn láì gbẹ̀jẹ́, ọba gbogbo àrùn sàn má gbẹ̀jẹ́, ọwọ́ náà bàlẹ́ ẹ lónìí. Ó mú gbogbo àìsàn ayé rẹ kúrò, ó wù ọ́ sàn, ó mú ọ láradá. Gbogbo ọkàn tó wà nínú ìdè, ọwọ́ Ọlọ́run tí tú ní sílẹ̀, ọwọ́ Ọlọ́run tó ṣiṣẹ́ agbára, ó tú wa sílẹ̀ nínú ìdè ayé, nínú ìdè ẹlẹ́yẹ, nínú ìdè òkùnkùn, nínú ìdè àìsàn, nínú ìdè kú òjijì. Èmi àti rẹ a ò ní kú lójijì, àwọn kan wà ní kú lójijì, àwọn ọmọ wà ní kú lójijì. A ò lọ́jọ́ ayé wa pé gbogbo ọwọ́ agbára tó dá ìṣerere mi àti ẹ̀dúró, ọwọ́ Ọlọ́run ó ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ọwọ́ Ọlọ́run ó gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́ lónìí. Látòní lọ ire kó wá ẹ̀mí àti ẹ̀rí, ìṣerere gbogbo kó wá ẹ̀mí àti rẹ rí lórúkọ Jésù. A ò lọ́jọ́ ọpẹ́, a ò láyọ̀ lórí ilẹ̀ alààyè. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Àmín.